You are up really. Oh, team work again. Ǹjẹ́ ẹ̀tàn rẹ́díò kí n wo ohun tó ń lọ? Ẹ kú dédé ìwòyí o. Ìwòyìn Extreme Life Comedy ló ń dé sétí ìgbọ́ yín. Bí gbogbo ọ̀pọ̀pọ̀ ṣìṣàn ẹbí ṣe ń lọ, à ń pẹmọ, à ń pa màálù, à ń pè gúnfe. Ṣẹ̀rẹ̀ kan ló ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀. Ní kété tí ìmáàmù kírun ìdì tán, ìmáàmù bá na ẹ̀bẹ sókè tí kò mú bú ẹran tọ̀. Ẹran ṣe kátìkàtì, ó ta ìmáàmù pa ń jàbọ̀. Jésù! Gbogbo yín ìmáàmù sì dálẹ̀ wẹ́wẹ́. Ìmáàmù wà mú yọ o. Ìmáàmù yọ ìmáàmù tó yọ àyọ gbé. Láwọ̀ náà orí sì fò yọ. Ìròyìn náà ti kọ̀ káàkiri. A ó mọ tẹ̀síwájú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀. Rísákìú!